Orin Dafidi, Iwe Ikerinlelogun. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta lé ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára. Olúwa tí ó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, àní kí ẹ gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta lé ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà lé ọba ògo. Àmín.